Báwo bá ṣe lè lo data analysis toolpak nínú Excel? Ẹ̀yin fẹ́ ṣe correlation, ẹ fẹ́ ṣe t-test, z-test and so on. A lè ṣe nínú Excel wa. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbé add-in yẹn wọlé. A máa lọ sí file, a máa wá síbi more. Láti more, a máa lọ sí options. Níbi options wa, a máa click on add-ins. Ṣẹ rí pé ó sọ manage Excel add-ins. A kàn máa fílẹ̀ bẹ́ẹ̀, a máa ṣe go. A máa lọ select analysis toolpak nínú bíbáyìí. A dẹ̀ ṣe okay. Ó máa ti bá wa gbé sí abẹ́ data tab wa ní bíbáyìí. Iṣẹ́ wo la lè fi ṣe? Ẹ jẹ́ kí n click lórí data analysis toolpak. Ẹ jẹ́ n fi hàn wá. Ṣé ẹ rí bíbáyìí nsìn, a lè ṣe ANOVA single factor, two factor, correlation, covariance, descriptive statistics, exponential smoothing. A lè ṣe moving average, a lè ṣe t-test, z-test wa, whether two sample or two sample, equal variance or unequal variance. A lè ṣe gbogbo nǹkan báyìí. Ẹ jẹ́ n wá fi eléyìí ṣàpẹẹrẹ ńsìn. Ká ní pé mo ní irú iṣẹ́ báyìí tí mò ń ṣe research lé lórí. Mo wá fẹ́ wò pé ṣé irú iye number of stores ta ní láwọn country yìí, ṣé ó affect iye ọjà ta tà ńbẹ̀? Ìyẹn pé mo fẹ́ ṣe correlation. Ẹ jẹ́ kí n lọ ṣe okay pé mo fẹ́ lo correlation. Ó ń béèrè pé bo ni range mi wà, àwọn data tí mo fẹ́ ṣe correlation lé lórí, ṣé ẹ rí pé òun ni mo select ẹ̀. Then labels in first row. Yes, mo fi labels sí first row mi, mo mú. Ó wá níbo ni mo fẹ́ kóun gbé èsì ẹ̀ sí, èsì nǹkan tó bá ṣe. Okay, mi fẹ́ kó wà ní ìsàlẹ̀ ńbí báyìí. So mo kàn lè sọ pé óyá, ibi tí mo fẹ́ kí answer yẹn kó gbé sí òun rèé. Ló bá tán kí n ṣe okay. Ẹ máa wo nǹkan tó gbé jáde. Ṣé ẹ rí pé ó ti bá mi ṣe correlation? Ó fún mi ní positive correlation. Ìyẹn ni pé yes, ó ṣeé ṣe kó jẹ́ pé number of stores ta ní ó affect sales wa ní bíbáyìí. Èmi á lè gbà wọ́n yànjú pé bóyá kẹ́ ẹ fi kún iye store tẹ ní láwọn ibi tá ti tajà tó yẹn náà, bóyá ó ṣeé ṣe kó jẹ́ nǹkan tó fà á. Ẹ rí correlation la ṣe yẹn. Ká sọ pé mo tiẹ̀ fẹ́ ṣe descriptive statistics náà. Ẹ jẹ́ kí n lọ mú data analysis yẹn náà. Kí n sọ pé descriptive statistics. Ìyẹn ni pé kó fún mi ní breakdown gbogbo àwọn nǹkan tó wà ńbẹ̀ yẹn. Input range yẹn náà mo ṣì mú méjèèjì. Ní teléyìí mo fẹ́ ṣe summary analysis. Mo dẹ̀ fẹ́ kó lọ bá mi gbé gbogbo èsì tó fẹ́ gbé wá sí another worksheet torí yẹn máa pọ̀ díẹ̀. Kí n kàn ṣe okay. Ló bá tán. Ẹ wò ó ńsìn. Ó mú number of stores mi. Ó ṣe mean ẹ̀, standard error, median, standard deviation, skewness. Ó ṣe gbogbo ẹ̀. Ó tún mú titi sales náà. Ó tún dà wá fún mi bẹ́ẹ̀ yẹn náà. A lè lo data analysis yẹn ní oríṣiríṣi ọ̀nà láti fi ran iṣẹ́ wa lọ́wọ́. Pàápàá àwa tá ń ṣe research, tá fẹ́ ṣe analysis ẹ̀. A nílò láti máa sanwó rẹpẹtẹ fún àwọn kọ̀ọ̀kan máa bá wa ṣe mọ́.